Yeah, fẹ́yìn follower page yìí mo ti sọ fún yín pé a lot of things la máa mú wá fún yín tẹ́ máa mọ̀ nípa ẹ̀ bí ó ṣe ń lọ. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé ṣé mọ̀ pé àwọn electronics máa ń ṣiṣẹ́ papọ̀, iṣẹ́ wọn dẹ̀ máa ń jọra wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé tẹ́ bá lọ wo àwọn component àwọn device oríṣiríṣi ẹ máa rí pé ìrìn àjò wọn papọ̀. Even though configuration wọn lè yàtọ̀ díẹ̀díẹ̀ síra wọn, ṣùgbọ́n tẹ́ bá wo bó ṣe build most of àwọn device èèyàn máa ń relate. Now for example, ẹ jẹ́ ká wo bó ṣe build the PlayStation, bó ṣe build àwọn smart TV, bó ṣe build the computer, bó ṣe build the phone. Tẹ́ bá wo ó ní nǹkan kan tí gbogbo àwọn kinní yẹn ní in common. So a máa ní láti sọ̀rọ̀ nípa ẹ̀. At the same time, a ní láti repair PlayStation 5 yìí. Ó ní problem, kò kí ń response direction. So why tá à ń fix ẹ̀ lọ during the process, we will be talking about the relationship between PlayStation pad and other electronic components. Now, let's proceed. Ẹ̀yin tẹ́ jẹ́ follower page yìí ẹ ti mọ̀ the usual thing tẹ́ máa ń ṣe láti support wa. But ẹ̀yin tẹ́ ń come across video yìí for the very first time, this is what you have to do. Ní page yìí a máa dára wa lẹ́kọ̀ọ́ ní ọ̀nà Yorùbá nípa bí a ṣe lè tún àwọn nǹkan oríṣiríṣi ṣe. Nítorí èdè Yorùbá gbọ́dọ̀ gbé lárugẹ. Èdè Yorùbá ò kì í ṣe èdè kan tó kéré, ó jẹ́ èdè kan tí ó jẹ́ ìlú mọ̀ọ́ká gbogbo àgbáyé. Torí ẹ̀ la ṣe ń ṣe ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ ní èdè Yorùbá. Eléyìí problem ẹ̀ ni wípé kò kí ń lọ sókè kò kí ń lọ sílẹ̀, then ó ti máa ń jábọ́ dáadáa, so a ní láti tún ká ṣe general service fún. Now ẹ jẹ́ ká padà sórí context of discussion wa. The major context wa ni wípé kí ni relationship tó wà láàrin computer, tó wà láàrin PlayStation, tó wà láàrin phone, kí ló wà láàrin àwọn smart TV. Tá a bá ní ká wo technology these days, àwọn smart TV wọ́n ti smart to the extent that they are operating like a computer. Ṣé rí gbogbo wọn chip náà ló wà lórí wọn. Now kí ni nǹkan tí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ní in common? Ẹ máa fọkàn bá mi lọ. Ẹ jẹ́ ká wo phone, ẹ jẹ́ ká wo computer. Phone ó ní RAM, computer ó ní RAM. Now tẹ́ bá ní kẹ́ wo PlayStation bóyá PS2, PS3, PS4 òun náà ní RAM. Now àwọn smart TV náà wọ́n ní RAM. Now gbogbo wọn tẹ́ bá wò papọ̀, gbogbo wọn ló ní storage, gbogbo wọn ló ní backup storage. Now bí gbogbo wọn ṣe ní backup storage yìí, kí ni nǹkan tó ń try láti indicate? Tẹ́ bá wo before SSD tá máa lo HDD yẹn hard disk, tẹ́ bá wo hard disk tó wà lórí àwọn PlayStation 4, PlayStation 3 yẹn, ẹ lè yọ wọ́n sínú system kẹ̀dẹ̀ máa load Windows tó máa ṣiṣẹ́. Now àwọn PlayStation hard disk tó wà nínú ẹ̀, ẹ lè yọ sórí Windows yẹn laptop, ẹ dẹ̀ máa load Windows sí, ó dẹ̀ máa ṣiṣẹ́ perfectly, which means wọ́n ní nǹkan kan tán share in common. That's why táwọn kìíní yẹn fi ń ṣiṣẹ́ papọ̀. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ṣe jẹ́ wípé àwọn iṣẹ́ yẹn máa ń wọnú ara wọn, even gan lè jẹ́ different components. Configuration wọn náà ó yàtọ̀, current flow wọn náà ó yàtọ̀, but at least they have something in common, which is ó máa ń fúnyàn ní clue láti lè ṣiṣẹ́ lórí multiple device. Like this one now, a ti ṣiṣẹ́ lórí so many things, although these are not the main context of this page, but at times we may just have to, because PS fáwọn nǹkan tó jẹ́ electronic yìí sìn kò lè bàjẹ́ kẹ̀kan gbẹjúlẹ̀ tàbí kẹ má lè ṣe gẹ́gẹ́ bí mobile technician. Even though ó láwọn tó ń ṣe, but at least to some extent you will have check. Tó bá dẹ̀ jẹ́ minor thing, you end up to rectify it. So irú nǹkan yẹn là ń ṣe sí eléyìí. Although àmọ́ problem ẹ̀ àdẹ̀ní component fún, àdẹ̀ní repair part fún, so kò kí ń ṣe issue. At the end of this video we are going to test it. Ẹ máa rí everything one after the other. Process ni, but tá a bá wá ní káàbù, báwo ni àwọn kìíní ṣe ń ṣiṣẹ́, báwo ni microchip ṣe ń ṣiṣẹ́, báwo ni èèyàn ṣe lè dá wọn mọ̀, báwo lẹ ṣe lè identify. Bí phone ṣe ní section ni àwọn gamepad yìí náà ní section. Tẹ́ bá gbé laptop náà sílẹ̀, òun náà ní section oríṣiríṣi depending on the function tí laptop yẹn bá lè perform. Bá a ṣe ní PMU lórí phone la ní PMU lórí laptop. Bá a ṣe ní network section náà la ní on both sides. GPU as well bó ṣe wà on both sides náà nìyẹn. Just that phone is a mini computer. Tẹ́ bá get ẹ̀ báyẹn,
á fún yín ní ideology. And another thing tó jẹ́ yàtọ̀ tó jẹ́ pabambarì àbáwo ni Yorùbá ṣe máa ń pè nínú méjèèjì ni wípé fóònù kéré, laptop ó tóbi, àmọ́ kò sí nǹkan náà tí laptop ṣe tí fóònù ò lè ṣe. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn dájú. Kò sí nǹkan tí laptop lè ṣe tí fóònù ò lè ṣe. Ó lè jẹ́ pé ẹ máa ní the external attachment mọ́, but still ó lè perform àwọn function yẹn. So a ti dedicate àwọn a lot of videos tá a sọ̀rọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí. Kí nìdí tá a fi ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni wípé correlation when it comes to orientation about phone repair of everything, laptop repair, you must have an adequate orientation. You must know the correlation, the relationship between those electronic components as bó ṣe bára wọn ṣiṣẹ́ one after the other. But that doesn't mean pé as a phone technician kẹ́ máa tú laptop, kẹ́ lọ máa tú TV, kẹ́ lọ máa tú nǹkan tẹ́ mọ̀, but just understand the relationship. That's all.